Kí n má tàn yín, kì í ṣe iṣẹ́ tí Adeleke ṣe ní sáà àkọ́kọ́ ló mú jáwé olúborí o, Omipidan. Akọ̀wé ìròyìn tẹ́lẹ̀ rí fún gómìnà àná lọ́sùn Ismail Omipidan ti sọ pé bó tilẹ̀ jẹ́ pé gómìnà Adémọ́lá Adeleke jẹ́ ẹni táwọn èèyàn fẹ́ràn, kò tíì fi agbára àti òye tó péye hàn láti darí ìpínlẹ̀ Ọ̀ṣun. Omipidan sọ èyí lásìkò tó farahàn lórí ètò ìtàkùn ayélujára kan ní ọjọ́ Àìkú tó kọjá níbi tó ti ń sọ̀rọ̀ lórí àbájáde ìdìbò gómìnà tó wáyé ní ọjọ́ àbámẹ́ta. Ó ní ó jẹ́ ohun tí kò bójúmu kí ẹnikẹ́ni sọ pé Adeleke jáwé olúborí fún sáà kejì nítorí bó ṣe ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bó ṣe wí, yàtọ̀ sí iṣẹ́, àwọn ọ̀nà àti sísan owó àwọn òṣìṣẹ́, kò sí àwọn àrítọ́kasí púpọ̀ tíjọba Adeleke lè fi ṣe àfihàn gẹ́gẹ́ bí àṣeyọrí. Ó ní kò yẹ kí sísan owó oṣù máa jẹ́ ohun pàtàkì tíjọba fi ń ṣe àfihàn àṣeyọrí mọ́, nítorí pé owó táwọn ìpínlẹ̀ ń gbà láti inú àsùnwọ̀n ìjọba àpapọ̀ ti pọ̀ sí ní àkókò yìí. Omipidan tún fi kún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí ìṣèjọba Adeleke ṣe ni kò dára. Ó ṣe àpẹẹrẹ ọ̀nà tó lọ sí ìjọba ìbílẹ̀ rẹ̀. Ó ní wọ́n ti ṣe àtúnṣe ọ̀nà náà láìmọye ìgbà lẹ́yìn tí wọ́n ti parí iṣẹ́ rẹ̀. Ó sọ síwájú pé òṣèlú Ọ̀ṣun àti bí àwọn nǹkan ṣe ń wáyé nínú òṣèlú ìpínlẹ̀ náà nílò ìwádìí tó jinlẹ̀. Ó rántí pé gómìnà tẹ́lẹ̀ Olóyè Bísí Àkàndé ṣe iṣẹ́ tó dára gan-an nígbà tó wà lórí ipò gómìnà, ṣùgbọ́n àwọn ará ìpínlẹ̀ kò fún ní àǹfààní láti padà fún sáà kejì. Ó tún rántí bó ṣe sin gómìnà kan ní àkókò pàtàkì nínú ìtàn Nàìjíríà nígbà tí owó tíjọba àpapọ̀ ń pín fún àwọn ìpínlẹ̀ kéré gan, ṣùgbọ́n ìjọba náà tún ṣe àwọn iṣẹ́ pàtàkì, àmọ́ òun náà kò tún rí àǹfààní láti padà fún sáà kejì.